ẹ káàbọ̀ sí Squid Game yìí òbí géèmù yìí náà ni pé tí wọ́n ti sọ pé iná green ẹ máa lọ tí wọ́n ti sọ pé iná pupa ẹ dúró ẹ sì gbọ́dọ̀ mìíràn ètí àrẹ bá fi lè mìíràn lẹ́yìn ìgbà tí wọ́n sọ pé iná pupa ikú ni o òfin kejì ni pé gbogbo yín ẹ gbọ́dọ̀ kọjá àlà funfun tó wà wájú yín ẹni tí wàá fi lè kọjá rẹ̀ kágbó fi pé lórí ọ̀rọ̀ àrẹ máa bọ̀ ní o fún olùkọ́ ti gbáradì. iná green Toto. Try game now. Ah, kò ń sọ ọdún.